Ẹ̀ ń o, ẹ kú ìgbádùn àsìkò yìí. Ṣáláfíà lẹwà, ṣáláfíà ni mo bá yín o. Àwọn àgbà bọ̀ wọ́n ní tó bá tójọ́ méjì, jọ́ mẹ́ta tá a ti ríra ẹni. Ẹ kú àti náà là á kíra ẹni o. Ṣé ẹ bínú? Ẹ má bínú o. Ó tó bí ọ̀sẹ̀ mélòó kan tèmi àtẹ̀yin tá a ti jọ láǹfààní láti pàdé lórí afẹ́fẹ́. Ẹ wò ó, ọ̀nà ló pọ̀, iṣẹ́ kún ọwọ́ mi ni àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì. Ẹ ṣeun, mo dúpẹ́ pẹ́ òkun. Àní súra wa lágbára lọ́wọ́ Elédùmarè. Ọ̀mọ̀wé Kọ́láwọlé Ládòkè lórúkọ tèmi. Àkàgbádùn òun náà la pètò yìí. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń gbọ́ mi fún ìgbà àkọ́kọ́. Kí ni tá à ń gbé yẹ̀wò lórí ètò yìí? Abala àkọ́kọ́ òun la ti ń gbara wa nímọ̀ràn. Abala ẹlẹ́ẹ̀kejì òun la ti ń ka lítírésọ̀ Yorùbá, eléyìí tí àwọn òǹkọ̀wé tí wọ́n ti kọ ṣùgbọ́n tá à ń mú wá sí ìrántí yín. Lítírésọ̀ Yorùbá wo la wá ń kà yìí o? Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ òun là ń kà. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ eléyìí tí olóògbé D.O. Fágúnwà tí wọ́n kọ òun là ń kà. A sì ti bẹ̀rẹ̀ ó tójọ́ méjì jọ́ mẹ́ta kan. Ṣáájú ohun gbogbo, mo dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ láǹfààní láti gbọ́ mi, tẹ́ ń pè mí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tololo ń Kọ́láwọlé Ládòkè. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Àdúpẹ́ o, mo mọ̀ lóore. Àwọn àgbà bọ̀ wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ebí èèyàn ni òwò bí tá a wà. Sàdánkátà yín rèé o, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ èdè Yorùbá káàkiri àgbáyé. Ẹ̀yin tẹ́ ẹ wà ń Kúbà ni, ẹ̀yin tẹ́ ẹ wà káàkiri ibi tí n ò lè dárúkọ tẹ́ ẹ ti máa ń pè mí ni. Ẹ ṣé, mo mọ̀ lóore torí pé ẹ wà níbẹ̀ nítorí tèmi o. Ní pápápá tẹ́yẹ sọ̀kà torí àkókò wa ká má bàa fi àkókò ṣòfò. Mo rọ̀ yín, mo bẹ̀ yín gẹ́gẹ́ bí mo ti máa ń sọ. Bẹ́ẹ̀ tí ń wò mí yìí, ẹ pín kó kárí ilé, kó kárí oko. Mo ti sọ fún yín wípé àwa ò ní gbà o kédè Yorùbá ó parun lágbára lọ́wọ́ Elédùmarè, kò sì ní parun. Lọ́sẹ̀ tó kọjá kọ́ ni. Kí ni mo rí tí mo sọ fún yín? Mo wà ní àpéjọpọ̀ kan ni. Ó ní òyìnbó kan bá ń sọ Yorùbá pọnranpọn lórílẹ̀‐èdè Amẹ́ríkà níbi tá a wà yìí. Mo ní sọ́tán. Ẹ wá wo ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa Yorùbá táwọn kì í fẹ́ sọ èdè Yorùbá sí àwọn ọmọ wọn, pàápàá jùlọ láwọn ilẹ̀ òkèrè eléyìí tá a wà yìí. Inú mi wá dùn nígbà tí mo rí òyìnbó yìí tó ń sọ èdè Yorùbá. Èmi pẹ̀lú ẹ̀ wá jọ ń sọ̀rọ̀. Bí mo ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ń dá mi lóhùn. Mo pa àwọn òwe kan eléyìí tí ò yé. Ó wá ní kí n farabalẹ̀ kí n túmọ̀ rẹ̀ fún òun. Mo sì farabalẹ̀, mo túmọ̀ rẹ̀ fún un torí pé mo mọ̀ wípé ó fẹ́ ní ìmọ̀ kún ìmọ̀ ni. Ṣùgbọ́n àwa tá a lè dè gan rèé. Ojú ọmọ tì wá láti sọ èdè wa. Mo mọ̀ bẹ̀ yín, mo mà rọ̀ yín, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ mi káàkiri àgbáyé. Èdè Yorùbá ò mọ̀ gbọ́dọ̀ parun. A mọ̀ gbọ́dọ̀ mọ rán àwọn ọmọ tí a láti ilẹ̀ adúláwọ̀ wá máa kọ́ èdè Yorùbá láwọn fásitì wọn lórílẹ̀‐èdè Amẹ́ríkà níbi tá a wà yìí. Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ á gbé èdè wa lárugẹ. Ẹ bá mi pín kó kárí ilé, kó kárí oko. Ẹ ṣé àì ni mò ń gbìyànjú àti sọ káàkiri ibi tẹ́ ẹ bá ti ń wò mí. Ojú ìtì náà lẹ́ o, ojú ò ní tì yín. Ká jọ gbé èdè Yorùbá, ká jọ gbé lárugẹ. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Abala àkọ́kọ́ eléyìí tá a ti ń gbara wa nímọ̀ràn. Kí ni ọ̀rọ̀ ìmọ̀ràn wa fún tòní? Ọ̀rọ̀ ìmọ̀ràn wa ni mo pe àkórí rẹ̀ ní kẹ́ni-má-ní. Kẹ́ni-má-ní. Irúfẹ́ àwọn èèyàn wo là ń pè ní kẹ́ni-má-ní? Kẹ́ni-má-ní jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé wọn kì í fẹ́ kó dáa fọ́mọlàkejì. Wọn kì í fẹ́ kọ́mọlàkejì ó níláárí. Bí wọ́n ti kọ́lé tí wọ́n ń gun ọkọ̀ bọ̀gìnì táyé tí wọ́n ń dáa, wọn ò ní gbàdúrà kó dáa fẹ́lòmíì. Bí wọ́n bá rẹ́lòmíì tó ń gbìyànjú, tó ń tiraka àti dìdelẹ̀, tí wọ́n rí kó ṣàṣeyọrí ní gun kan àbí lọ́nà míì, wọ́n á máa bínú onítọ̀hún láì nídìí ni. Wọ́n á máa bínú rẹ̀ ni pé kí ló dé tó náà fi lè ṣerú nǹkan báwọn láì nídìí. Kẹ́ni-má-ní ó sì wọ́pọ̀ láàrin àwọn ọmọnìyàn nílé ayé. Ó wọ́pọ̀ láàrin ọmọ ìyá, ó wọ́pọ̀ nínú ìjọ, ó wọ́pọ̀ ní mọ́sálásí, ó wọ́pọ̀ láàrin ẹbí, ó wọ́pọ̀ láàrin àdúgbò. Kí là ń fi kẹ́ni-má-ní ṣe gan-an? Ṣáwọn àgbà bọ̀ wọ́n ní àjọjẹ ò dùn bẹ́ẹ̀ nìkan ò ní.
èmi ṣe dáadáa kí ni mọ̀ dènà tiẹ̀ pé kó o má ṣe dáadáa sí. Àwọn àgbà bọ̀ wọ́n ní ojú ọ̀run ọgbà ẹgbẹẹgbẹ̀rún fàálù láti fò nígbà tí wọn ò bá ti fara gúnra wọn. Kí wá ni mò ń ṣe tánàdí tiẹ̀ sí? Kí ló ń ṣe tánàdí tèmi sí? Kí ló ń bínú mi sí pé mo ṣàṣeyọrí? Kí ni tó ń bínú mi sí pé mo làlùyọ? Kí lèmi náà ń bínú rẹ sí pé wọn náà rọ́nà àbáyọ? Kẹ́ni má ní ò dáa, àkóbá ńlá òun ní í ṣe fọ́mọnìyàn, àbí o soríire mo soríire, àjọ ń tẹ̀ síwájú ní gbogbo ìrìn àjò wa láyé. Àjọ mọ́ gbádùn, àjọ mọ́ níláárí. Ṣùgbọ́n kẹ́ni má ní wọn kì í fẹ́ bẹ́ẹ̀, wọ́n ṣàjà àfà wọn ni. Ìwà akẹ́nimánì ò dáa o, ẹ̀yin èèyàn wa. Ẹ jẹ́ á gbé ìwà akẹ́nimánì tì. Ẹ jẹ́ á fìfẹ́ hàn síra wa. Mo fẹ́ràn rẹ, o fẹ́ràn mi. Kí ló ń ṣe kẹ́nimánì mi sí? Kí lèmi náà ń ṣe tiẹ̀ sí? Àjọ ń dàgbà, àjọ ń ga. Àbí ilé ayé ó dùn, yóò jọ wù wá gbé. Mo bẹ̀ yín o, mo rọ̀ yín, kẹ́nimánì kò yẹ ọmọlúàbí. Tó, ẹ jẹ́ á bọ́ sí abala kejì tá a ti ń ka lítírésọ̀ Yorùbá. Mo ti sọ fún yín, mo bẹ̀ yín o, kì í ṣe tìgbéraga. Láìsí ẹ̀yin èmi ò sí níbi tí mo wà yìí. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ bá mi fọ́n kó kárí ilé, kó kárí oko ní káàkiri gbogbo igun tẹ́ ẹ ti ń wò mí yìí. Àkàgbádùn lítírésọ̀ Yorùbá òun la pè é. A fẹ́ kí èdè Yorùbá kó máa tàkòtó, kó máa lọ síwájú káàkiri àwọn èdè tó wà káàkiri àgbáyé ni. Ojú òsì ní ti gbogbo wa lágbára lọ́wọ́ Elédùmarè. Ibi tí mo ti dánu dúró ní nǹkan bí ọ̀sẹ̀ méjì, eléyìí tí a dánu dúró tá a láǹfààní láti wá sí orí ètò yìí náà ni n ó ti tẹ̀síwájú. Tó, ẹ jẹ́ á tẹ̀ iwájú o. Àkàrà oògùn náà ló ń sọ̀rọ̀ lọ nínú ìwé ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀. Kí ni tó ń sọ? Ó ní òun pẹ́ o kí òun ó tó jí láàárọ̀ ọjọ́ kejì. Ó ní dìde tóun ó dìde tóun ó bójú wòta. Òun rí i pé ilẹ̀ ti mọ́. Nígbà tí ilẹ̀ sì mọ́, òun rí ẹgbàágbèje àwọn aráàlú náà eléyìí tí wọ́n ń bọ̀. Ó ní òun ò tiẹ̀ tètè mọ̀ wípé ilé òun ni wọ́n ń bọ̀. Ó ní wọ́n ti kan òun lára tán kóun ó tó mọ̀ wípé ọ̀dọ̀ òun ni wọ́n ń bọ̀. Nígbà tí wọ́n sì dé ilé òun, ó ní wọ́n kó òun ní papámọ́ra. Wọ́n di òun lápá, wọ́n di òun lẹ́sẹ̀, wọ́n sì di ọwọ́ òun méjèèjì, wọ́n dì í sẹ́yìn. Irú kí ni ká ti pè yìí? Olójú ń gbá ojú, ẹlẹ́nu ń gbá ẹnu, ẹlẹ́yìn ń gbá ẹ̀yìn. Ó ní lẹ́yìn tí wọ́n ṣe báyìí tán, tí wọ́n ti mú òun, tí wọ́n di ọwọ́ òun sẹ́yìn, gbogbo àwọn dúkìá òun pátá, òun náà ni wọ́n kó sínú àpò kan. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lu òun lálùbọ́lẹ̀. Báyìí náà ni wọ́n mú òun, ó di àárín ọjà nínú ìlú náà. Àtọmọdé àtàgbà ni wọ́n ń kọrin ẹlẹ́yà tẹ̀lé òun, tí wọ́n sì ń lùlù wípé ọwọ́ tẹ̀, jàgínníyòdò ọwọ́ tẹ̀. Lẹ́yìn eléyìí, wọ́n mú òun dé àárín ọjà nínú kòtò gìrìwò kan eléyìí tí wọ́n ti gbẹ́. Nígbà tí wọ́n sì débẹ̀, wọ́n ju òun sínú kòtò náà, orí òun nìkan náà ló yọ síta. Lẹ́yìn èyí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kó erùpẹ̀ bo òun mọ́lẹ̀ nínú kòtò yìí. Nígbà tí wọ́n ń kó erùpẹ̀ yìí bò mí mọ́lẹ̀, eré ni mo kọ́kọ́ pè é. Bẹ́ẹ̀ ni omijé ń dà lójú mi. Ẹkún tán nílé ẹlẹ́kún. Wọ́n sì da erùpẹ̀ náà bò mí títí ó fi kù ibi ọrùn mi nìkan ṣoṣo tó yọ síta. Lẹ́yìn náà ni wọ́n mú àdá, wọ́n sì fa orí mi kodoro. Nígbà tí wọ́n fa orí náà kodoro tán, wọ́n da oyin lé mi lórí. Bẹ́ẹ̀ ni eṣinṣin ń kùn mí wọ̀nyìn. Lẹ́yìn náà ni wọ́n tún ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan eléyìí tí n kò ní lè gbàgbé nínú ìrìn àjò ayé mi tí wọ́n ṣe é fún mi. Àwọn ẹrù mi tí ó jẹ́ ohun ìní mi, eléyìí tí mo kó dé ìlú wọn àti èyí tí mo tún ní ní ìlú wọn, wọ́n dì í sínú àpò, wọ́n sì gbé sí iwájú mi. Lẹ́yìn náà ni wọ́n wá kọ àkọlé kékeré kan tí wọ́n kọ. Lẹ́yìn náà wọ́n gbé oúnjẹ sílẹ̀ níwájú mi. Tí wọ́n kọ àkọlé yìí wípé ojú rẹ lórí, ètè rẹ ò ní lè bá.
ẹkún tún gbà mí, mo sun ẹkún kíkorò. Ṣé kí n má tàn yín, ẹ̀yin èèyàn wa, ojú mi rí ikú, ojú mi rí èèmọ̀. Lẹ́yìn gbogbo eléyìí, ní déédé aago 8 òun ni wọ́n ti mú mi. Nígbà tó ń lọ bí aago 11 òwúrọ̀, òjò ṣú. Nígbà tí òjò ṣú, nígbà tí ó fi tó bí ọwọ́ ọ̀sán díẹ̀, òjò náà bẹ̀rẹ̀ sí ní rọ̀. Òjò náà sì rọ̀ títí di aago 8 alẹ́ kò dá o. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀, orí mi ni òjò yìí ti bẹ̀rẹ̀. Orí mi náà ni ó sì dá lé lórí. Bí ó tilẹ̀ jẹ́ wípé ìyà ńlá ni wọ́n fi jẹ mí lẹ́yìn tí wọ́n rì mí mọ́lẹ̀ tó jẹ́ pé orí mi nìkan ló yọ síta. Mo ti rò wípé títàn ti dé ni torí pé n kò rí olùrànlọ́wọ́ kankan. Òjò yìí bẹ̀rẹ̀ lórí mi, ó sì dá lórí mi. Òjò yìí máa pa mí púpọ̀ o. Nígbà tí mo wá ṣe àkíyèsí wípé ilẹ̀ ti rọ̀, bẹ́ẹ̀ ni èrò kan sọ sí mi lọ́kàn àyà wípé kí n bẹ̀rẹ̀ sí ní gbọ̀n ara mi jigijigi bóyá àwọn erùpẹ̀ yìí á jẹ́ gbọ̀n kúrò lára mi. Ibi tí mo ti ń gbé ìgbésẹ̀ láti gbọ̀n ara mi, wéré àwọn erùpẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní gbọ̀n dànù lára mi. Mo gbìyànjú, mo jáde kúrò nínú kòtò náà, mo gbọ̀n ara mi nù, mo sì mú lára àwọn ohun ìní mi eléyìí tí wọ́n dì kalẹ̀ níwájú mi. Mo mú díẹ̀ lára oúnjẹ eléyìí tí wọ́n gbé kalẹ̀ níwájú mi, mo jẹ nínú rẹ̀. Lẹ́yìn tí mo mú lára àwọn dúkìá yìí tí mo ti jẹ oúnjẹ díẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní sálọ lóru gànjọ́ yìí. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀, àárẹ̀ ti mú mi, bẹ́ẹ̀ ni ẹsẹ̀ mi kò ran ilẹ̀ mọ́ dáadáa. Báyìí ni mò ń rìn díẹ̀díẹ̀ títí mo fi dé ibi ihò kan. Mo bọ́ sí inú ihò náà. Ibi ihò yìí náà ni ibi tí àwọn aráàlú náà tí wọ́n máa ń ju òkú ẹran wọn tó bá kú sí. Torí àwọn aráàlú náà wọn kò gbọdọ̀ jẹ òkú ẹran. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní rùn ràìn. Ó bẹ̀rẹ̀ sí ní rùn ràìn. Bí mo ti gbé ẹsẹ̀ pé kí n tún gbé ẹsẹ̀ síbòmíì, orí òkú ẹran míì ni mo tún gbé ẹsẹ̀ lé. Níbi tí mo ti ń gbé ìgbésẹ̀ wípé kí n fìdí lélẹ̀ díẹ̀ nínú ihò náà, mo rí ẹran kan eléyìí tó tóbi. Nínú èròǹgbà ọkàn mi, mo lérò pé ẹran náà tóbi ni. Èmi ò mọ̀ pé ẹran tó ti kú láti bí ọjọ́ 5 ni tó ti wú. Ibi tí mo ti ń gbé ìgbésẹ̀ wípé kí n jókòó lé ẹran náà, bẹ́ẹ̀ ló bẹ́. Lómi ara rẹ̀ ta sí mi lára ló ń rùn ràìn. Kí ni ojú mi kò rí tó nínú ihò náà. Nínú èyí tí mo ní kí n gbé ẹsẹ̀, gbogbo ara mi náà ni omi òkú ẹran tó bẹ́ yìí ló bẹ̀rẹ̀ sí ní rùn wàìn wàìn lára mi. Ní àsìkò yìí, mo gbàdúrà kí n rí ikú, ṣùgbọ́n n kò rí ikú. Ṣùgbọ́n síbẹ̀ náà, Ọlọ́run ẹlẹ́dàá mi, ó rán àánú sí mi. Ó rán ẹnìkan sí mi, obìnrin dáradára kan báyìí. Òun náà ni o. Nígbà tí ó dé ọ̀dọ̀ mi, ó fà mí lọ́wọ́, ó sì rẹ̀ mí lẹ́kún, ó fà mí dìde, ó ní kí n tẹ̀lé òun. Tẹkuntẹkun ni mo sì fi ń tẹ̀lé. Ìgbà tí a rìn díẹ̀ nínú ihò yìí, a dé ilé dáradára kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́bìnrin ló wà nínú ilé yìí. Gbogbo wọn sì dára bí egbin. Àṣé obìnrin yìí náà ni olórí ilé yìí. Báyìí ni a dé ibẹ̀ tí ó pàṣẹ kí àwọn ìránṣẹ́ rẹ̀ kí wọ́n fi omi tó lọ́wọ́ọ́rọ́ wẹ̀ mí, kí wọ́n kùn mí ní tùràrí olóòórùn dídùn. Báyìí náà ni wọ́n ṣe bẹ́ẹ̀. Wọ́n sì fi aṣọ àrán kan wọ́n fi wọ̀ mí lára. Lẹ́yìn náà ni wọ́n gbé oúnjẹ dídùn sílẹ̀ ní iwájú mi. Nígbà tí mo jẹun yìí tán, náà ni mo dọ̀bálẹ̀ fún obìnrin yìí. Nígbà tí mo dọ̀bálẹ̀ fún, ó ní rárá o, kí n má ṣe bẹ́ẹ̀ mọ́, kí n má dọ̀bálẹ̀ fún òun. Lẹ́yìn náà ni wọ́n mú mi lọ sínú yàrá kan. Wọ́n sì fi ibùsùn hàn mí wípé kí n sùn lórí rẹ̀. Bí mo ti balẹ̀ sórí ibùsùn yìí, ọ̀sán ọjọ́ kejì òun ni mo tó jí. Obìnrin yìí náà ló sì jí mi wípé kí n wá jẹun. Lẹ́yìn tí mo jẹun tán, obìnrin náà tún tọ́jú mi. Ìtọ́jú yìí pọ̀. Nígbà tó di ọjọ́ kejì, ìtọ́jú ọjọ́ kejì ó tún ju ọjọ́ àkọ́kọ́ lọ. Ọ̀mùtí gbàgbé ìṣẹ́. Mo fẹ́lẹ̀ máa gbà á ládùúrà wípé inú igbó irúnmọlẹ̀ ni kí n ti máa ṣe ọdẹ. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìyà tó ti jẹ mí yìí, mo ti gbàgbé nígbà tí mo rí ìgbádùn.
Nígbà tí ó di alẹ́ ọjọ́ kẹta náà ni obìnrin náà sọ pé orí ń fọ́ òun. Ó sì súnmọ́ mi, mo gbé orí rẹ̀ lé ọwọ́, mo bẹ̀rẹ̀ sí í pe ọfọ̀ kí ó bàa lè sàn. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, gbogbo ibi tí mo ti ń pe ọfọ̀ yìí ni obìnrin náà ti kú sí mi lọ́wọ́. Háà! Ṣàǹgbá fọ́ o! Bí ó sì ti kú tán náà ni mo rí i tí agogo kan lù, tí gbogbo àwọn ará ilé náà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá sí ọ̀dọ̀ mi, tí àwọn náà sì ń kú sítòsí ibi tí mo wà. Mo gbìyànjú bíi kí èmi náà ó kú, ṣùgbọ́n ikú kò wá. Èèmọ̀ tún nìyí o! N kò lè sùn títí ilẹ̀ ọjọ́ kejì fi mọ́. Háà! Ṣé kí n má tàn yín? Ẹ̀rù bà mí púpọ̀ torí pé èmi nìkan ni alààyè láàrin àwọn òkú náà. Nígbà tí ó sì di àfẹ̀mọ́jú ọjọ́ kejì, mo ké pe ìyá mi, ṣùgbọ́n kò jáde. Mo ní kí ìyá mi ó ti ọ̀run wá. Ìyá mi yìí ó kọ̀ kò yọ sí mi. Mo ké ní ẹ̀kínní, kò dáhùn. Mo ké ní ẹ̀kejì, n kò gbúròó. Nígbà tí ó di ẹlẹ́ẹ̀kẹta, mo ké lóhùn rara. Mo ní ìyá mi, ìyá mi, ìyá mi, èéṣe tí ìwọ kò fi dá mi lóhùn lákòókò yìí? Èéṣe tí èmi kò fi gbúròó rẹ? Ikú kò ha yá ju ẹ̀sín lọ báyìí bí? Ìbá kúkú ṣe pé mo ti kú ni. Eléyìí ìbá tiẹ̀ sàn ju ẹ̀sín eléyìí tí ojú mi ń rí yìí. Nínú èyí tí mo tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ mi pé ǹjọ́ a tọ́ kí n ṣègbé sínú aginjù yìí? Ǹjẹ́ ó ha yẹ kí ẹnikẹ́ni má rí ibojì mi? Èmi nìkan ni mo kù láyé fún ọ, ìyá mi. Háà! Ayé yìí ó mà sú mi o. Ayé yìí kò mà wù mí gbé mọ́ o. Mò ń ti ilé ikú bọ́ sí ilé àrùn. Mo ní ìyá mi. Háà! Èyí sú mi o. Ayé rí rédèrèdè, ayé rí rádaràda. Háà! Ìyá mi ọ̀wọ́n, ìyá mi tòótọ́, ìyá mi tí ó pé, ìyá mi tí ó níláárí, ìyá mi tí ó mú yányán, ìyá mi tí kìí ṣe ìyá lásán, ìyá mi tí kìí ṣe ìyá kékeré, ìyá mi tí kìí ṣe ìyá búburú, ìyá mi tí ó jẹ́ bọ̀rọ̀kìnní láyé, ìyá mi tí ó jẹ́ gbajúmọ̀ lóde ọ̀run, ìyá mi tí ó rí jẹ láyé, ìyá mi tí ó rí mu lóde ọ̀run. Háà! Ìyá mi aláìlábàwọ́n, ibikíbi tí o bá wà lónìí, má ṣàì jẹ́ kí n rí ọ. Bí mo ti wí báyìí tán, ilẹ̀ là pẹrẹrẹ. Ìyá mi jáde, ó sì bá mi ti èmi tí omijé. Òun náà sì bẹ̀rẹ̀ sí ní sun ẹkún. Ó ń rọ̀ mí, ó sì rọ̀ mọ́ mi lọ́rùn. Ó fi ọwọ́ pa mí lórí. Kí ní ṣe tí ìwọ fi ń pè mí ọmọ mi? Sọ fún mi. Àní sọ fún mi. Sọ fún mi sẹ́, ọmọ mi. Èmi ti mọ̀ pé ìpọ́njú kò ní ṣàì bá ọ, nítorí akọni àti olókìkí ènìyàn òun ni ìwọ yóò jẹ́ nínú ayé. Ẹ̀mí rẹ yóò gùn. Ọlọ́run kì yóò fi ẹ̀mí gígùn dùn ọ́. Ìwọ yóò ní owó lọ́wọ́. Ẹlẹ́dàá rẹ kì yóò sì pa ọ́ ní àìpé ọjọ́. Bẹ́ẹ̀ ni ìwọ yóò gbajúmọ̀. Ẹlẹ́dàá rẹ kì yóò sì fi àlàáfíà dùn ọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun rere náà ni ìwọ ó ní nílé ayé. Ẹ jẹ́ ká dúró níbi tí a ti dánu dúró yìí. Tí ó bá di ọjọ́ mẹ́jọ lágbára lọ́wọ́ Elédùmarè, a tẹ̀síwájú. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ bá mi pín kó kárí ilé, kó kárí oko. Ẹ fi ṣọwọ́ sí èèyàn mẹ́fà kó lè káàkiri. Bí ẹ̀yin ti ń gbádùn rẹ̀ yìí, ẹ̀yin náà fẹ́ lòmíì jẹ. Àwọn àgbà bọ̀, wọ́n ní àjọjẹ ò dùn, bẹ́ẹ̀ nìkan ò ní. Ẹ jẹ́ a jọ jẹ, ẹ jẹ́ a jọ gbádùn rẹ̀. Èdè Yorùbá dùn, ẹ jẹ́ a jọ máa sọ. Èdè Yorùbá ò gbọdọ̀ kú o, àwa ò ní gbà kó kú. Lágbára lọ́wọ́ Elédùmarè, ẹ share rẹ̀, ẹ pín kó kárí ilé. Lágbára lọ́wọ́ Elédùmarè, iná ò ní tọ́wọ́ yín o. Lágbára lọ́wọ́ ìṣẹ̀dá, bẹ́ẹ̀ tí ń pín tó ń kárí gbogbo àgbáyé káàkiri hùn. Tá à ń ṣe èmi àtẹ̀yin lájọ ń ṣe ìgbélárugẹ fún èdè Yorùbá. Lágbára lọ́wọ́ ìṣẹ̀dá, àjọ máa tẹ̀síwájú ni. Kọ́lá Wọlé Ládòkè lórúkọ tèmi. Ire o.